أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين. نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول البدع بيننا وبينكم الجنائز، ونحن نقول ذلك ونقول بيننا وبينكم الكتب موجودة. الحمد لله الذي شملت قدرته كل مقدور وجرت مشيئته في خلقه بتصاريف الأمور كلها وتفرد بملك السماوات والأرض. تعالى وتبارك العلي العظيم الحليم السميع البصير العليم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له إلها جل عن المثيل والنظير. وأشهد أن محمدا عبده ورسوله وخيرته من خلقه وأمينه على وحيه وحجته على عباده، وعلى آله وصحبه الطيبين الطاهرين، وعلى كل من استنى بسنته إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. lẹ́yìn tá a dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, tá a dẹ̀ tọrọ àlékún kí Ọlọ́run Ọba àánú Ọlọ́run Ọba fún aṣíwájú ẹ̀dá Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, àtàwọn ará ilé Ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà tí a jẹ́ ọmọ lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam àtàwọn tí wọ́n wá lẹ́yìn wa lórí ìlànà yìí títí di ọjọ́ gbẹ̀dẹ̀ al-qiyama. Kò pamọ́ sí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ yìí pé ọ̀rọ̀ tá à ń yànnàná òun náà ni àkíyèsí kan tí ó wáyé láti ọ̀dọ̀ ọmọ ìyá wa dáadáa tí wọ́n fi pè mí sákèésí lórí ìdáhùn tí mo dáhùn lórí ìbéèrè tí wọ́n bi mí lórí Sheikh Ali ibn Hassan al-Halabi. Àwọn àkíyèsí wa rèé, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí kò ṣeé gbójú kúrò ńbẹ̀, àwọn ọ̀rọ̀ tí ò ṣeé kájú fún, ó kún àwọn àkíyèsí yìí. Pàápàá jùlọ olùpàkíyèsí náà wọ́n tún fi àwọn ìpèníjà ránṣẹ́ yìí pé kí n sọ̀rọ̀ lórí àwọn nǹkan yẹn. Bí tí n bá dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀rí, àwọn náà ó tún sọ̀rọ̀ níbàámu sí ìmọ̀ tí ó wà lọ́dọ̀ àwọn nípa àlámọ̀rí náà. Náà, nínú àwọn ẹ̀sùn tí olùbánisọ̀rọ̀ fi kàn mí, olùpènísàkíyèsí náà fi kàn mí, tí wọ́n fi ọ̀rọ̀ ilẹ̀ nínú ìbéèrè tí mo dáhùn nípa Sheikh Ali ibn Hassan al-Halabi, òun náà ni pé mo ní wọ́n máa ń kun ọ̀rọ̀ àwọn àfà, so wọ́n máa ń kun gé níwájú gé lẹ́yìn, so wọ́n dẹ̀ yọ tí wọ́n bá fẹ́ lò ń bẹ̀. So mo dẹ̀ sọ wípé wọ́n ń ṣe eléyìí báyìí fún ọ̀rọ̀ Ibn Hazm al-Zahiri hafidhallahu ta'ala wa ra'ah. Mo dẹ̀ ní wọ́n ṣerú eléyìí náà fún Ibn Taymiyyah rahimahullahu ta'ala al-Harrani ad-Dimashqi, wọ́n ṣerú ẹ̀ fún Ibn Taymiyyah náà. So ọmọ ìyá wa ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó wúwo ní ọ̀rọ̀ yìí wúwo nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí pọ̀ nítorí Ọlọ́run bá ọmọ ìyá wa. So wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó wúwo. Àmọ́rọ̀ tí mo sọ rèé, tó bá jẹ́ sí pé mi ò bá lẹ́rìí fọ́rọ̀ yẹn ni àbárí sọ̀rọ̀ tó wúwo, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò ní wúwo tó bá jẹ́ sí pé tí mo sọ wà lára ẹni tí mo sọ̀rọ̀ nípa rẹ̀. Ní tó fi lè wúwo ni pé tó bá jẹ́ sí pé nǹkan yẹn ò sí lára ẹni tí mo sọ̀rọ̀ nípa rẹ̀, a jẹ́ sí pé ọ̀rọ̀ yẹn wúwo nítòótọ́. Tẹ́ bá wá rí tí ọ̀rọ̀ tó wúwo, a jẹ́ sí pé yóò jẹ́ kó yé yín pé tí n bá ti fi rinlẹ̀ pẹ̀lú ẹ̀rí ìsìn pé Sheikh Ali ibn Hassan al-Halabi wọ́n ń ṣe irú nǹkan yìí tí mo dẹ̀ mẹ́rin wá lórí ẹ̀, bó ṣe wúwo lọ́dọ̀ yín yẹn náà ni ẹ jẹ́ kó máa wúwo lọ. Ẹ má jẹ́ kó jẹ́ nítorí pé mo fẹ̀sùn yẹn kàn wọ́n tẹ́ ẹ sì rò pé bóyá ẹ̀sùn yẹn ò sí lára wọn lẹ fi rí tó wúwo. Tẹ́ bá wá rí pé ẹ̀sùn yẹn wà lára wọn tán ẹ padà wá rí pé fúyẹ́, ẹ má ṣe bẹ́ẹ̀, double standard ni. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọ̀fẹ́, mo dẹ̀ mọ̀ pé yín ní ò ní fẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ ní láìkì irú ẹ̀. So bó ṣe wúwo lọ́dọ̀ yín yẹn, bó ṣe wúwo lójú yín yẹn, nígbà tí mo fi kàn wọ́n lẹ́sùn yẹn, tẹ́ ẹ rí sí ìgbà pé àìsùn yìí wúwo nítorí Ọlọ́run, àwọn ọ̀rọ̀ yìí wúwo nítorí Ọlọ́run yẹn mọ̀ yá wa, àwọn ọ̀rọ̀ yìí wúwo. Bẹ́ẹ̀ náà ni kẹjọ padà máa wúwo lọ, kódà tẹ́ bá padà rí pé ẹ̀rí wá lórí ẹ̀ pé àṣìṣe kìí tẹ̀ kó sáwọn nǹkan tó wúwo báyìí tó wúwo ń tòótọ́. Náà ní fún yín láwọn ẹ̀rí inshallah al-karim nínú tírà Sheikh Hassan Ali ibn Hassan al-Halabi. Náà bàbá yìí Sheikh Ali ibn Hassan al-Halabi nínú tírà wọn fitnatu at-takfir, wọ́n ṣe nǹkan tí mo sọ yìí, wọ́n ṣe ń bẹ̀.
màá dẹ̀ gbìyànjú àti mú ẹ̀rí wá lórí ẹ̀ inshallah karim màá ṣe wá láǹfààní pẹ̀lú ẹ̀. mo ní ká lọ wọnú fitnatu takfir ní ibi hawashi rẹ̀ níbi àwọn ọ̀rọ̀ abẹ́ ibi hamish rẹ̀ àwọn ọ̀rọ̀ abẹ́ nínú tírà fitnatu takfir náà at-tahdhiru min fitnati takfir tá bá lọ wo page 7 nínú tírà yẹn ẹ rí ọ̀rọ̀ kan tí mo fẹ́ mú wáyé ẹ rí ńbẹ̀. naam ọ̀rọ̀ wo ni Sheikh Ali ibn Hassan al-Halabi wọ́n kún ọ̀rọ̀ bàbá wa Ibn Hazm ẹ̀rí kí mo mọ́ ọ̀rọ̀ Ibn Hazm wá nígbà tí mo ń dáhùn béèrè yẹn kí wọ́n máa ń kún ọ̀rọ̀ àwọn àfà mo wá mú Ibn Hazm wá gẹ́gẹ́ bí àpèjúwe kí wọ́n kún ọ̀rọ̀ Ibn Hazm ààyè ibi tí wọ́n ti kún ni mo sọ fún wa yìí at-tahdhiru min fitnati takfir ní page 7 nínú tírà yẹn ní ọwọ́ sàlẹ̀ ibẹ̀ náà ti ṣe nǹkan yẹn. kódà wọ́n ṣàṣìṣe míì náà tó yẹ sí pé àṣìṣe yẹn wẹ̀wẹ̀ èèyàn lè fojú fò ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ ìyá wa ní tí wọ́n pàkíyèsí mi ni mo mọ̀ pé wọ́n fún ọmọ bá ṣe tó bá yẹ pé látọ̀dọ̀ wa ló ti wáyé torí pé àṣìṣe tí ò tó bẹ́ẹ̀ gan rèé tí wọ́n rò pa ṣìṣe ni tí mo ti yanjú yẹn tó wá látọ̀dọ̀ mi pé bóyá mo pe Sheikh Ali ibn Hassan al-Halabi mo pè wọ́n lọ́mọ Urdun tó yìí jẹ́ sí pé ọmọ Yafa ni wọ́n ní Filastin ní ìran ibi tí ìran wọn ti wá ṣùgbọ́n tó yẹ kí wọ́n bí wọn sí ìlú kan tó ń pè ní Zarqa ní kílẹ̀ ń pè ní Urdun ibẹ̀ ni wọ́n bí wọn sí. so èyí wọn lásán ọmọ ìyá wa fún ọmọ láti jẹ́ kó yé mi pé láti mọ̀ fi ṣàfihàn mi pé mi mẹ́ni tí mo sọ̀rọ̀ nípa rẹ̀ bó wà ní wáyé ṣe tó báyìí àṣìṣe ìmọ̀ gidi lélẹ̀ báyìí kí láyé ṣe náà ó ní pé lẹ́yìn ìgbà tí wọ́n gé ọ̀rọ̀ Ibn Hazmi ta tí wọ́n kún tán wọ́n tún wá fi ọ̀rọ̀ yẹn ti sínú tíra tí è ṣe tíra tó wà ṣòṣẹ́ rí ìfọ̀rọ̀ yẹn ti sínú ọ̀rọ̀ inú tíra tí è ṣe tíra tó wà yẹn àti ẹ̀ lè mójú kúrò pé bóyá àṣìṣe nìyẹn bẹ́ẹ̀ ti gé ọ̀rọ̀ yẹn ṣàṣìṣe ìmọ̀ọ́mọ̀ gé ọ̀rọ̀ yẹn nítorí nǹkan fẹ́ lò fún ni màá dẹ̀ sọ nǹkan tó fà bi'idhnillahi ta'ala. ọ̀rọ̀ tí wọ́n gé yìí ọ̀rọ̀ yẹn wà nínú al-ihkam fi usuli al-ahkam títí al-imam ibn Hazm al-Zahiri al-Andalusi al-Qurtubi ọ̀rọ̀ wọn tó wà nínú al-ihkam fi usuli al-ahkam òun ni Sheikh Ali ibn Hassan al-Halabi oníwọ̀kun nígbà táwọn wá fẹ́ ṣe azúwò ọ̀rọ̀ yẹn tán fẹ́ dá ọ̀rọ̀ yẹn padà sí ibi tí wọ́n ti rí wọ́n láwọn rí nínú al-Muhalla bil Athar so al-Muhalla bil Athar al-Imam ibn Hazm al-Zahiri al-Dimashqi al-Zahiri al-Andalusi al-Qurtubi àwọn náà ni wọ́n kọ tírà yìí náà al-Muhalla bil Athar ó gbajúmọ̀ pẹ̀lú al-Muhalla ó ti ibẹ̀ ta pé já orúkọ rẹ̀ ní al-Muhalla bil Athar. Naam àṣìṣe bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí sí inú tó yẹ fi tì sí inú tíra tó yàtọ̀ sí inú tíra tí al-Imam Ibn Hazm ti sọ̀rọ̀ yẹn kọ́ ni mo fẹ́ sọ gígé ọ̀rọ̀ yẹn gangan kíkún ọ̀rọ̀ yẹn gangan ni mo fẹ́ mú wálé rí ṣòbó ni wọ́n ṣe kún wọ́n bẹ̀rẹ̀ láti bí pé al-kufru sifatu man jahada shay'an mimma iftarada Allahu ta'ala al-iman mimma iftarada Allahu ta'ala al-iman bihi ba'da qiyam al-hujjati alayhi bi bulughi al-haqqi ilayhi ọ̀rọ̀ yẹn ni al-kufru صفة من جحد شيئا مما افترض الله تعالى الإيمان به بعد قيام الحجة عليه لبلوغ الحق إليه. so ìgbà tán fẹ́ sọ̀rọ̀ nípa al-iman nǹkan tó fà á mo ní màá ṣàlàyé kí ló fà á tí wọ́n fi gé ọ̀rọ̀ yìí níbí tí wọ́n fi kún ọ̀rọ̀ yìí ó ní wípé nínú àwọn nǹkan tí al-Lajnatu Da'ima tí wọ́n mú Sheikh Ali ibn Hassan al-Halabi fún oní irja nǹkan tó dẹ̀ fà á tó fi mú Sheikh Ali ibn Hassan al-Halabi fún irja òun náà ni hasrul kufri ala al-juhudi wa takdhib kí a fúnlẹ̀ mọ́ kúfúrú sí orí wípé ìtànpẹ̀ ní kúfúrú òun náà ni al-juhud wa takdhib ìyẹn máa padà máa ṣàlàyé inshallah al-karim nígbà tí mo bá ń ṣàlàyé nípa ọ̀rọ̀ irja eléyìí tí àwọn al-Lajnatu Da'ima tí wọ́n fi ẹ̀sùn kan Sheikh Ali ibn Hassan al-Halabi lórí ẹ jẹ́ kí n ra sáré sọ̀rọ̀ kan sí tí mo rántí náà ọ̀rọ̀ tó mọ̀ yá wa sọ ọmọ yá wa ẹ gbìyànjú àti yẹn nàná àwọn nǹkan tó pọ̀ gan o torí pé àwọn ọ̀rọ̀ tẹ dálẹ̀ yìí rèé àwọn ọ̀rọ̀ tẹ́mi rè ogun ni ẹ̀mí rè ogun torí pé mo rí pé ọ̀rọ̀ pé ẹ rẹ́dì fún àti iná kọ́ṣà ọ̀rọ̀ yẹn èmi náà dẹ̀ rẹ́dì pẹ̀lú gbọ́dọ̀ bàbá subhanahu wa ta'ala mo fi rí pé ẹ̀mí rè ogun gan ẹ ti rí ẹ sọ̀rọ̀ kan wípé Sheikh al-Allamah ibn Uthaymin al-Muhaqqiq al-Mudaqqiq an-Nihrir ẹni wọ́n ṣe rọ́dù fún àwọn al-Lajnatu Da'ima wọ́n dẹ̀ kọ̀tọ́ wọ́n fi ọ̀rọ̀ àwọn al-Lajnatu Da'ima ti sáṣìṣe wọ́n sọ nípa àwọn al-Lajnatu Da'ima sáṣìṣe lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ìmánì yẹn tán fi lẹ
Sheikh Ali ibn Hassan al-Halabi tó fi lẹ̀ wọ́n yẹn níwà fún yín níṣẹ́ kan ṣe máa fún yín níṣẹ́ kan ṣe ẹ bá mi lọ ṣèwádìí nítorí pé ẹ̀ẹ̀mejì òun ni al-Lajnatu Daima ni wọ́n pàkíyèsí Sheikh Ali ibn Hassan al-Halabi lórí ọ̀rọ̀ ìrìjà ṣé Lajnatu Daima ta lákọ̀ọ́kọ́ ni àbí tẹ́lẹ̀ kejì Lajnatu Daima ta lákọ̀ọ́kọ́ ta ni ó jẹ́ rọ̀ísù wọn nígbà yẹn so Lajnatu Daima tẹ́lẹ̀ kejì ta ló jẹ́ rọ̀ísù wọn nígbà yẹn mo tún ti gbìyànjú àti tún ṣe taqribu àwọn kankan ìyẹn kan fílẹ̀ pé irú Lajnatu Daima wo ni Sheikh Ibn Uthaymin ni wọ́n kọ̀tọ́ ni wọ́n pè láṣìṣe ó ti bá yín sìn so èwo nínú àwọn méjèèjì èwo nínú ọ̀rọ̀ Lajnatu Daima méjèèjì torí pé tẹ́ ẹ̀ bá mọ̀ so ọ̀rọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Lajnatu Daima ní o ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n akhadha Sheikh Ali ibn Hassan al-Halabi lórí ọ̀rọ̀ ìrìjáwò èwo nínú méjèèjì ni Sheikh Ibn Uthaymin kọ̀tọ́ èwo náà pè láṣìṣe èwo náà pè ní gbóná ìrìjá èwo náà pè láṣìṣe ẹ sì ṣe ìhálà wa lọ sí ibi tí Sheikh Ibn Uthaymin tí wọ́n ti kọ̀tọ́ nǹkan yẹn tí wọ́n ti jí kó yé wa wípé Sheikh Halabi gan lọ́kọ̀ rẹ̀ tàwọn Lajnatu Daima ni wọ́n rọ̀ǹkì so ibẹ̀ mo ṣe ń bọ̀ wá lórí ìyẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbẹ̀tẹ̀ jẹ́ kí n máa lọ síbi tí mo lọ ṣé tí lọ́rọ̀ tí mo kà yìí ọ̀rọ̀ yẹn Sheikh Ali ibn Hassan al-Halabi ni wọ́n mú wá nínú at-tahdhiru min fitnati takfir láti lè fi rinlẹ̀ láti lè pèpè síbi wípé al-kufru juhudu ni àti at-takdhibu ni nítorí ẹ̀nà fi mọ́rọ̀ yìí wá ṣe wá rọ̀rọ̀ tán mọ́ wá yìí wọ́n gé wọ́n kún pé báyìí sì yìí torí pé ibi tí wọ́n dúró sí lélẹ́yìí báyìí níbi ọ̀rọ̀ yẹn nítorí pé wọ́n fẹ́ ṣe hasru kufru sórí juhud àti at-takdhib eléyìí tí al-Lajnatu Daima tí wọ́n mú wọn lé lórí naam ọ̀rọ̀ Ibn Hazmi jù bẹ́yẹn lọ kí ló dé tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá lódìdí bí al-Imam Ibn Hazmi ṣe gbé wá fún ara rẹ̀ so yìí báyìí torí pé al-Imam Ibn Hazmi wọ́n fúnlẹ̀ mọ́ kúfùrù sórí ibi tí Sheikh Ali ibn Hassan al-Halabi ibi tá fúnlẹ̀ mọ́ sí àwọn fúnlẹ̀ mọ́ débẹ̀ so yìí báyìí sì yìí nǹkan tí àwọn sọ níbi ọ̀rọ̀ wọn ò ní pé wọ́n ní al-kufru sifatu man jahada shay'an mimma aftarada Allahu ta'ala al-iman bihi ba'da qiyam al-hujjati alayhi bi bulughi al-haqqi ilayhi bi qalbihi duna lisanihi aw bi lisanihi duna qalbihi aw bihima ma'an aw 'amila 'amalan ja'a an-nassu bi annahu mukhrijun lahu bidhalika an ismi al-iman ibi tí ọ̀rọ̀ al-Imam Ibn Hazm al-Zahiri ibi tọ́rọ̀ wọn parí dé nìyẹn ibi tá ẹ̀sì má gbàgbé pé wọ́n gbọ́dọ̀ kọ́ tọ̀rọ̀ yẹn síbẹ̀ yẹn wọ́n gbọ́dọ̀ gé ọ̀rọ̀ yẹn síbẹ̀ yẹn ìgé ọ̀rọ̀ yẹn síbẹ̀ yẹn nítorí tá fẹ́ lò fún tiwọn rèé pé báyìí sìn wọ́n ṣe khiyana náà máa ń pèlè nínú ma khiyanatun ilmiya náà ń pèlè nítorí pé ọ̀rọ̀ kúfùrù ni bàbá ń ṣe tààrífù ẹ̀ wọ́n ń ṣàlàyé kí náà ń pè ní kúfùrù ni so ibi tọ́rọ̀ wọn ibi tí tààrífù wọn bá parí sí ibẹ̀ lẹ gbọ́dọ̀ parí ọ̀rọ̀ yẹn sí torí pé tẹ bá gé ọ̀rọ̀ yẹn níbi kan tẹ kàn gé mọ́ wọn lọ́fun ẹ kàn gé ọ̀rọ̀ yẹn mọ́ wọn lẹ́nu síbi tí ẹ̀yin rò pé ẹ fẹ́ dúró sí rẹ̀ yóò kó ayẹ bọ́rọ̀ yẹn nítorí pé bàbá ti kí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan bọ inú ọ̀ràn kúfùrù inú nǹkan téèyàn fi ń ma kúfùrù bí báyìí àbí irú nǹkan téèyàn fi ń ṣe kúfùrù bí tó ẹgbẹ́ yìí ti gé nítorí pé ẹ fẹ́ ṣe hasru kúfùrù sórí al-juhud wa at-takdhib so yí báyìí sìn ọ̀rọ̀ yẹn ò parí síbẹ̀ ẹ gbọ́dọ̀ gé ọ̀rọ̀ yẹn síbẹ̀ so eléyìí rè bátúrù wọn pè tẹ bá ti wá wò pé ẹ fara mọ́ gbogbo ọwọ́ sàlẹ̀ tí bàbá sọ yìí rè ẹ wá kó gbẹ wá ẹ wá ṣe tààlíkì lórí ọwọ́ sàlẹ̀ yìí pé eléyìí tí bàbá sọ lọ́wọ́ sàlẹ̀ yìí mi fara mọ́ o nítorí pé kúfùrù ó kọjá al-juhud wa at-takdhib so ẹ wá kó ọ̀rọ̀ wọn wá dé parí ẹ ní mọ̀rọ̀ wá ní débi tẹ́ mú dé tó yẹ pé ẹni tí bá ń ka tíra yín ìrè yóò rò wípé ẹnu bí tí ọ̀rọ̀ Ibn Hazm ma lórí ọ̀rọ̀ kó lórí tààrífù kúfùrù nìyẹn lórí ìsàlàyé kí náà ń pè ní kúfùrù yóò rò pé bí tọ́ ma nìyẹn so òun náà wà máa nírò rí wípé a jẹ́ pé kúfùrù ó parí síbi al-juhud wa at-takdhib eléyìí tẹ̀sí ń fi hàn ilẹ̀ náà nìyẹn tó ti báyìí sìn so inshallah karim tí n bá ná kọ́ṣà ọ̀rọ̀ Sheikh Ali ibn Hassan al-Halabi lórí ọ̀rọ̀ ìrìjà àti nǹkan tí àwọn Lajnatu Daima tí wọ́n mú wọn fún máa fẹ́ ilé lójú bí idhnillahi ta'ala. Naam nínú àwọn nǹkan tí màá tún mú wáyé again nínú àwọn nǹkan tí ó túmọ̀ sí pé a ní Sheikh Ali ibn Hassan al-Halabi wọ́n máa ń kún ọ̀rọ̀ àwọn àfà bí mo yẹ sọ yẹn náà ni so tó bá sì ń wúwo ẹ rí i pé iṣẹ́ wọn tí wọ́n ṣe náà ló wúwo tí ọ̀rọ̀ yẹn fi wúwo tó bá yẹ pé wọ́n ṣe rí tí n bá wá ń sọ ajẹ́ sí pé yẹn àmọ́ nǹkan téèyàn ṣe kéèyàn sọ pé yẹn ṣe nǹkan yìí kéèyàn sì mẹ́rin wá pé ó ń ṣe ẹ̀dákun torí Ọlọ́run ọba so kí ni àbùkù ẹni yẹn ṣe bí nǹkan tó ṣe ni ebi iṣẹ́ rẹ̀ náà ni mo fi tì sí lọ́dọ̀ náà
àwọn ṣe irú eléyìí náà fún ọ̀rọ̀ al-allamatu Sa'di al-mufassir al-muhaqqiq al-mudaqqiq wọ́n ṣe ọ̀rọ̀ yìí wọ́n ṣe irú nǹkan yìí náà wọ́n fi bá ọ̀rọ̀ tí wọ́n náà lò nínú tíra wọn tán pè ní al-irshad ila ma'rifati al-ahkam tíra al-sheikh Sa'di nìyẹn o Abdurrahman al-Sa'di al-sheikh Abdurrahman al-Sa'di nínú tíra wọn tán pè ní al-irshad ila ma'rifati al-ahkam nínú tíra yẹn so al-sheikh Ali ibn Hasan al-Halabi wọ́n mú ọ̀rọ̀ yẹn wá nínú tíra yẹn náà wọ́n sì gé wọ́n yìí tún kún bákan náà kí lọ́rọ̀ yẹn bóun wọ́n ṣe mú wá wọ́n ní haddul kufri al-jami'i حد الكفر الجامع لجميع أجناسه وأنواعه وأفراده هو جحد ما جاء به الرسول أو جحد بعضه wọ́n ní ààlà kúfùrù èdè tó yẹ pé ó kó gbogbo àwọn ìran kúfùrù sínú حد الكفر الجامع لجميع أجناسه wọ́n ní ààlà kúfùrù ìtumọ̀ kúfùrù àlàyé kúfùrù èdè tó yẹ pé ó kó gbogbo ìran kúfùrù sínú àti gbogbo ọ̀nà tí kúfùrù pín sí àti àwọn ẹyọ kúfùrù òun náà ni huwa jahdu ma ja'a bihi ar-rasul òun náà ni kéèyàn tako nǹkan tá nàbì mú wá aw jahdu ba'dihi àbí kéèyàn tako apá kan nínú nǹkan tá nàbì mú wá kò tako gbogbo ẹ̀ apá kan nínú ẹ̀ náà ni ó tako bí Sheikh Ali ibn Hasan al-Halabi bá ṣe mọ́rọ̀ yẹn wá ni wọ́n sì dúró síbẹ̀ náà ẹ̀mọ̀ká tó fẹ́ léyìn náà ẹ̀rí pé léyìn náà jọ orú nǹkan tí mo kà lókè ní tó fa náà ni pé àní wọ́n fẹ́ ṣe hasrul kufr wọ́n fẹ́ fúnlẹ̀ mọ́ kúfùrù síbi wípé kúfùrù kọjá aljahdu wa takdhib aljuhudu wa takdhib tó bá wùyẹn sọ pé aljahdu wa takdhib tó bá wùyẹn sọ pé aljuhudu wa takdhib nǹkan méjèèjì yẹn náà fẹ́ fúnlẹ̀ mọ́ kúfùrù lé lórí nítorí ẹ̀ náà tó fi dúró síbi tán dúró sí. naam ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ṣe ń pé ọ̀rọ̀ Ibn Hazm al-Zahiri wọ́n gé ẹ̀yìn kúrò ń bẹ̀ ni ẹnu wájú débi táwọn fẹ́ lòdì táwọn fẹ́ fi ṣe taqriru mawqif wọn àti fíkọrọ wọn tó fẹ́ fi ìròyìn wọn rinlẹ̀ ẹnu bí tó fẹ́ lòdì náà gèdè in tó kù lẹ́yìn wọ́n gé yẹn sọ̀rọ̀ wọn ṣe nákìlù rẹ̀ ibi báyìí iwájú ni wọ́n gé sẹ́yìn pé wọ́n ti kun ọ̀rọ̀ lẹ́yìn nísìn àtúntì mo tún má pẹ̀jú àbí tán ti kún níwájú ibi ṣe rọ̀rọ̀ tí wọ́n mú wáyìí nínú al-irshad ila ma'rifati al-ahkam títí Sheikh Abdurrahman al-Sa'di kò ṣe ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn àmọ́ bí tí ó ṣe déédéé fíkọrọ tí wọn táwọn fẹ́ kọ̀rọ̀rọ̀ tán fẹ́ fi ọ̀rọ̀ ilẹ̀ làwọn gé ọ̀rọ̀ yẹn láti ìṣáájú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn wọ́n ní pé almurtaddu bàbá ní almurtaddu ẹni tó ṣe rídà ẹni tó ṣe kèfèrí ẹni tó jáde kúrò ní islam huwa alladhi kafara ba'da islamihi òun náà lẹni tó di kèfèrí lẹ́yìn tí ó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bi qawlin aw fi'lin bóyá pẹ̀lú ọ̀rọ̀ ni àbí pẹ̀lú iṣẹ́ ẹni tó di kèfèrí pẹ̀lú ọ̀rọ̀ yẹn kó sọ̀rọ̀ tó sọ di kèfèrí àbó ṣiṣẹ́ tó sọ di kèfèrí aw i'tiqadin àbí ó ládìí sọ́kàn tó sọ di kèfèrí aw shakkin àbí ó ń ṣe iyèméjì wọ́n wá ní wàhádùl kufri aljami'i li jami'i ajnasihi wa anwa'ihi wa afradihi huwa jahdu ma ja'a bihi ar-rasulu aw jahdu ba'dihi so ibẹ̀ náà wá parí ọ̀rọ̀ yẹn sí so ibi tí Sheikh Ali ibn Hasan al-Halabi táwọn tí wá mú wá ní wàhádùl kufri ṣẹ́rí al-murtaddu walladhi kafara ba'da islamihi bi qawlin aw fi'lin aw i'tiqadin aw shakkin Sheikh Ali ibn Hasan al-Halabi wọ́n díyẹn sọ̀rọ̀ pátápátá wọ́n ṣe bátúrú ẹ̀ wọ́n gé nítorí wípé ìyẹn rèé so kò ṣe déédéé nǹkan táwọn fẹ́ fẹ́ràn ilẹ̀ ẹ̀sìn yẹn náà ní ẹlẹ́ẹ̀kejì náà ẹlẹ́ẹ̀kẹta máa mú tó pọ̀ wá in fact máa mú ọ̀rọ̀ Ibn Taymiyyah rahimahullahu ta'ala tí mo sọ yẹn náà máa mú yẹn náà máa tó mú nǹkan míì náà wá ṣùgbọ́n inshallah karim máa mú tó ń wo àsìkò náà yìí nífẹ̀ẹ́ gbà wá lásìkò tó pọ̀ pẹ̀lú gbọ́dọ̀ Allah subhanahu wa ta'ala nítorí pé a fẹ́ kí a máa ṣàǹfààní nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí ká máa ṣàǹfààní lọ bẹ́ẹ̀ kó sì máa jẹ́ sábàbí dáadáa fún wa ṣẹ́sí gbogbo àwọn èdè tí mo mú wáyìí òyìn tó kéré nínú kíkun tí Sheikh Ali ibn Hasan al-Halabi tán máa ń kan ọ̀rọ̀ àwọn àfà yín mú ilé tó tún burú gidi gan ju méjèèjì lọ wá méjèèjì mú wáyìí náà burú gan ó ní agbára gan kéèyàn máa gé ọ̀rọ̀ àwọn àfà ó jẹ́ sí pé dèdè téèyàn wò pé ó bá ìpèpè èèyàn mu àbí ìròrí èèyàn mu lẹ́gẹ́ tó ìjẹ́ pé ọ̀rọ̀ yẹn ò parí síbẹ̀ yẹn tó ìjẹ́ pé àwọn ọ̀rọ̀ tó kù yẹn ní orí pa tó pọ̀ ó sì ní insijam àti ta'alluq pẹ̀lú ó ní ẹni pé ó ní ṣe ó ní bàtàn ó ní orí pa ó ní àjọṣepọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ó ṣáájú àbọ̀rọ̀ tó wà lẹ́yìn rẹ̀ ẹ gbọ́dọ̀ gé bẹ́ẹ̀ pé báyìí sì torí pé ibi tẹ́ bá jẹ́ sọ̀rọ̀ kúfùrù ẹ jẹ́ kí wọ́n parí tàrífù kúfùrù yẹn kán wí jálẹ̀ náà tẹ́yìn náà bá fẹ́ gbé wá ló tó bá yẹ pọ̀rọ̀ ẹni ẹlẹ́fẹ́ gbé wá tí ì sọ̀rọ̀ tí yín o tó bá yẹ pọ̀rọ̀ tí yín níbi tó bá wù yín ibi tẹ́ bá fẹ́ pèpè dé ẹ pèpè débẹ̀
àwọn èèyàn ó bá yín tún ṣe tàbí kán gbà wọlé tó bá yẹ pọ́rọ̀ tó dání tí wọ́n tó bá yẹ pọ́rọ̀ ẹnìkan lẹ fẹ́ gbé wá tẹ́lẹ̀ fi sọ̀pọ̀tọ̀ ọ̀rọ̀ yín ẹ gbé ọ̀rọ̀ yẹn wá lódìdí eléyìí tẹ́yìn ò bá fara mọ́ ń bẹ̀ ẹ ṣe rọ́dù fún yẹn ẹ ṣe tàlíkì lórí yẹn eléyìí tẹ́ bá fara mọ́ ẹ̀ lò tàbí kẹ́ má wulẹ̀ gbọ́rọ̀ ẹni yẹn má rárá nítorí pé ẹ ti mọ̀ pé eléyìí ò pèpè síbi tí mo pèpè sí àmọ́ kẹ́ wá gbé ọ̀rọ̀ ẹni yẹn wá ọ̀rọ̀ odidi kẹ́yìn wá gé ibi tẹ́yìn fẹ́ lò ń bẹ̀ lẹ́yìn tó yẹ pé àwọn tí bá ń ka tíra yín táwọn onílé láǹfààní àti padà sí ibi tí ẹ tọ́ka wọn sí yẹn àwọn máa rò pé torí pé wọ́n ti fọkàn tán yín pé ẹ ní gbọ́rọ̀ wà kọjá pé bẹ́ẹ̀ ló ṣe rí àwọn wàá rò pé nǹkan tẹ́ni ẹ ń sọ nìyẹn so ẹ sì fi ń pèpè sí ibi tẹ́yìn pèpè sí ni eléyìí náà ń pè ní bátòrò eléyìí wọ̀n dá bóyá gé níwájú ni àbẹ́ gé lẹ́yìn níbi tó yẹ pé yóò padà dín ọ̀rọ̀ yẹn kù kò sì ní jẹ́ kọ́rọ̀ yẹn pé eléyìí tí mo wá fẹ́ mú wáyé òun tún lágbára àárín náà tiẹ̀ ti gé àárín Allahu akbar ọ̀rọ̀ al-allamatu Sa'di náà ni al-mufassiru al-mudaqqiq al-muhaqqiq ọ̀rọ̀ wọn náà ni wọ́n tún mú wá ń bí iná o so yíba yín sìn àdí ibi tájà ti sọ yẹn rí ibi mas'ala mi ni sẹ́kí mas'ala ilé tí mo sọ yìí mas'ala ọ̀rọ̀ al-irja ni ọ̀rọ̀ al-imani ni ọ̀rọ̀ al-imani òun lélẹ̀ báyìí náà méjì tí mo fẹ́ sọ yín sìn ọ̀rọ̀ khabaru thiqa ibẹ̀ náà ti ṣe wélé torí pé ó ní inshallah karim mo sọ fún ọmọ ìyá wa pé pẹ̀lú gbọ́nà ọba wọ́n gbìyànjú tó pọ̀ gidi gan because mo rí pé ẹ̀mí ọ̀rọ̀ yìí gùn ẹ̀mí ọ̀rọ̀ táàdì yọ ń fa yìí ó gùn gan so yí báyìí sìn so a máa mú wá àwọn náà máa fèsì lé àwọn náà máa fèsì lé pẹ̀lú gbọ́nà ọba àmọ́ kì í ṣe kíní kan àwọn eléyìí tí mo ń wá ìtẹ́ bá ń fèsì lé pẹ̀lú gbọ́nà ọba yín kà máa páìlì àwọn èsì yín jọ ní sẹ́lẹ̀ lè tẹ́ ti kọ́kọ́ sọ tí mo ti jot because níbi ọ̀rọ̀ yín tẹ́ sọ bí àkéèsì tẹ́ sọ yẹn wallahi point tí mo jot ń bẹ̀ tí n bá ṣàṣìṣe yóò lé ní 20 tàbí kó súnmọ́ 20 táwọn point tí mo jot ń bẹ̀ tí mo fi ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ so yí báyìí sìn tó bá yẹ pé tí ìbá ti pẹ́ ọ̀rọ̀ yẹn ti fọ́n káàkiri àwùjọ mo rí àwọn ọmọ ìyá dáadáa tí wọ́n ń pè mí pé kíra kí n má wulẹ̀ fèsì lórí ọ̀rọ̀ yẹn tó ṣe báyìí sìn kò ń ṣe wọn lọ́fàá tí mo fi pẹ́ kí n tó fèsì lórí ọ̀rọ̀ yẹn o yín tó fà á ni pé kódà kí n tó rọ́rọ̀ ọmọ ìyá wa yìí gbọ́ ó tó bí ọ̀sẹ̀ méjì tí wọ́n ti release ẹ̀mí rí gbọ́ nǹkan tó fà á ni pé mo ní problem pẹ̀lú fóònù mi nígbà yẹn so mi wá rí gbọ́ gbogbo àwọn tí ó tún súnmọ́ mi tó yẹ kán jẹ́ kí n rí wò so àtún lose contact so yíba yín sí so ó tó bí ọ̀sẹ̀ méjì lẹ́yìn rẹ̀ kí n tó gbọ́ so but before then àwọn ọmọ ìyá kan tọ́jú àwọn ọmọ ìyá dáadáa àwọn olùpèpè dáadáa àwọn olùmọ̀ dáadáa láwùjọ yìí rè wọ́n ti ń pè mí sákèsí bí a kì í má sọ̀rọ̀ lórí ẹ̀ bí a kì í kàn fọ̀rọ̀ yẹn lẹ́bẹ̀ ṣùgbọ́n nǹkan tí mo fi pé kí n sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ yìí àwọn ọ̀rọ̀ tó yẹ sí pé tá a bá fi ilẹ̀ bẹ́ẹ̀ láwùjọ ó kó àwọn nǹkan kan sínú tí ò ṣe dákẹ́ lórí ẹ̀ pé so táwọn nǹkan yẹn bá lọ bẹ́ẹ̀ ewu rẹ̀ láwùjọ kéré so now mo fẹ́ mú ọ̀rọ̀ míì wá ọ̀rọ̀ yẹn rí àárín yẹn nínú manhaju salafi salih ẹ̀rí pọ̀rọ̀ wọn tí mo kó tí ń sìn tí mo ní wọ́n ti gé àwọn ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n gé yìí mo ní ìyẹn nínú at-tahdhiru min fitnati at-takfir ni tíra míì lélẹ́yìí nínú tíra Sheikh Ali ibn Hasan al-Halabi tọ́pù yẹn ní manhaju salafi salih tí a bá lọ wo at-tab'atu thaniya ẹ kí ìsìn kẹtí mo sọ yẹ dáadáa o ẹ lọ wo at-tab'atu thaniya títẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tẹ tíra yẹn so ẹ lọ wo ẹ wá lọ wo page 229 níbẹ̀ níbi bẹ̀rẹ̀ wọ́n mú ọ̀rọ̀ Sheikh As-Sa'di rahimahullahu ta'ala wa ọ̀rọ̀ Sheikh Sa'di tí wọ́n mú wáyé ọ̀rọ̀ yẹn wà nínú Ar-Riyadu An-Nadira inú tíra yìí ni Sheikh Sa'di Abdurrahman As-Sa'di ibẹ̀ náà ti sọ̀rọ̀ yẹn ní page 209 ibẹ̀ náà ti sọ kí ni wọ́n sọ ń bẹ̀ wọ́n ní min al-ghalat al-fahishi al-khatiri قبول قول الناس بعضهم ببعض ثم يبني عليه السامع حبا وبغضا ومدحا وذما فكم حصل بهذا الغلط من أمور صار عاقبتها الندامة وكم أشاع الناس عن الناس أمورا لا حقيقة لها بالكلية فالواجب على العاقل التثبت وتحرز وعدم التسرع وبهذا يعرف دين العبد ورزانته وعقله الله أكبر ọ̀rọ̀ yẹn ni wọ́n mú wá ṣé tí ọ̀rọ̀ yìí mo ṣe ń bẹ́ ṣe rí Sheikh Ali ibn Hasan al-Halabi wọ́n ti kún ẹni tí ò bá padà lọ chẹ́kì ọ̀rọ̀ bàbá yìí kò ní mọ̀ pé wọ́n ti kún àdìbí tá ti kún rí àárín ni wọ́n máa yọ nǹkan kan kúrò ń bẹ̀ tó yẹ pé nǹkan yẹn tán bá fi síbi ọ̀rọ̀ yìí yóò tako nǹkan fẹ́ pèpè sí torí pé táwọn fẹ́ tako òun náà ni gbígba khabaru thiqa ìtàn fẹ́ tako nìyẹn
lórí bá yín sìn so lórí wájú tán fi ń takò tí màá padà máa ṣàlàyé yẹn inshallah karim torí pé ọmọ ìyá wa sọ pé kí n sọ àwọn ta'silat àtàwọn taqidatu Sheikh Ali ibn Hasan al-Halabi kí n dẹ̀ máa tọ́ka kí n máa dá padà sínú àwọn tíra wọn ibi tó wà náà àwọn tíra wọn kí n gbogbo ẹ̀ náà ni màá ṣe pẹ̀lú gbọ́dọ̀ Allah subhanahu wa ta'ala ṣùgbọ́n mò ń yanjú àwọn ọ̀rọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan ni náà so ìgbà tó ń fẹ́ pèpè lọ síbi táwọn ń pèpè lọ lórí ọ̀rọ̀ khabaru thiqa ìgbà yẹn náà mélèé wa wọ́n dẹ̀ yọ tí wọ́n yọ kúrò ń bẹ̀ yẹn torí pé tán bá fi kún rẹ̀ yọ tako ìpèpè wọn so yìí náà ẹ di ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ yín wàá sọ bí tán ti kún ọ̀rọ̀ yẹn fún yín ṣùgbọ́n kí n tó sọ bí tí wọ́n ti kún ọ̀rọ̀ yẹn fún yín Sheikh Ali ibn Hasan al-Halabi wọ́n ti ta'liq lórí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Sheikh As-Sa'di Abdurrahman As-Sa'di nínú hamish wọn nínú hamish tíra wọn hamish tíra kíni manhaj as-salaf as-salih faqala wọ́n sọ pé intabih ya ra'aka Allah انتبه يا رعاك الله فلم يميز الشيخ في التحذير من هذا القبول بين ثقة وغير ثقة مشيرا إلى ما قد يقع من غلط حتى من الثقة تترتب عليه مفاسد ومحن وبلاء وإحن تترتب عليه مفاسد ومحن وبلاء وإحن سواني انتبه ya ra'aka Allah wọ́n ní fura kíyèsí kọ́lọ̀wọ́n ọba kó bá mi sọ ẹ̀ rẹ̀ olùgbọ́rọ̀ mi rẹ̀ olùkátírà mi wọ́n ní Sheikh wọ́n ṣe yàtọ̀ níbi tahdhiru níbi ìkìlọ̀ tí wọ́n ṣe níbi ọ̀rọ̀ wọ́n ṣe yàtọ̀ so níbi gbígba khabaru thiqa àti khabaru ẹ̀tí ẹ̀tí thiqa ká gba ìró tí ẹni tó fọkànbalẹ̀ bá fún ni àtẹni tí ò fọkànbalẹ̀ wọ́n ṣe yàtọ̀ láàrin méjèèjì wọ́n ní wọ́n ń tọ́ka mushiran ila ma qad yaqa'u min ghalatin wọ́n ní lẹ́ni tí ń tọ́ka sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní àṣìṣe hatta min thiqa kódà kó jẹ́ pé látọ̀dọ̀ thiqa ni nǹkan yẹn ti wá àṣìṣe lè ṣẹlẹ̀ sí thiqa náà tó yẹ wọ́n ní tatarattabu alayhi mafasidu tó jẹ́ sí pé aburú wá ṣẹlẹ̀ aburú wá tẹ̀ láwọn àṣìṣe yẹn wa mihanun wa bala'un wa ihanun àdánwò sì ṣẹlẹ̀ àgbákò ṣẹlẹ̀ látara nǹkan yẹn so wọ́n nítorí ẹni Sheikh wọ́n ṣe yàtọ̀ láàrin ìgbà khabaru thiqa àti ìgbà khabaru thiqa wọ́n ṣe yàtọ̀ láàrin gbígba khabaru láàrin thiqa àti ẹ̀sẹ̀ thiqa wọ́n fi tahdhir wọ́n ká kìlọ̀ fún wa wípé ká sọ́ra fún ìmọ̀ gba ọ̀rọ̀ tó ṣe bá ní sìn kọ́ bá jẹ́ thiqa kọ́ bá má jẹ́ thiqa wọ́n ní nǹkan tó fà á nìyẹn naam mulahadha tèmi wárí òní wípé ṣé ọ̀rọ̀ tí Sheikh Ali ibn Hasan al-Halabi tó ń gbé wáyé ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ kọ́ lórí o nǹkan tí Sheikh As-Sa'di tó ń sọ kọ́ ni Sheikh Ali ibn Hasan al-Halabi sọ yìí o kí nìkan tí Sheikh ń sọ pẹ̀lú gbọ́nà Allah subhanahu wa ta'ala ibẹ̀ náà ni máa parí ọ̀rọ̀ mi sí kí nìkan tó ń sọ so ṣẹ́rí al-Imam As-Sa'di Abdurrahman As-Sa'di hafidhahullahu ta'ala wa ra'ah ọ̀rọ̀ tí wọ́n dájú ẹ̀kọ́ ẹni tí àwọn òpùrọ́ ni àwọn tó yẹ kí wọ́n máa ṣe ọ̀rọ̀ lọ́ṣọ̀ọ́ so pẹ̀lú rọ́ wọ́n máa parọ́ wọ́n máa sọ ọ̀rọ̀ lọ́ṣọ̀ọ́ fáwọn èèyàn àwọn tó yẹ pé ẹni tó yẹ pé kò kí ń kíà pẹ̀lú n tó fẹ́ gbé wá nínú ọ̀rọ̀ yẹn correct kò correct ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ òdodo ní kìí ṣe òdodo kò tiẹ̀ ní kíà yóò kà máa gbé ọ̀rọ̀ àwọn èèyàn káàkiri náà ni tó yẹ bá nísìn so irú àwọn eléyìí ni wọ́n ń pè lákèésí wọ́n ń pè wá sákèésí lórí ẹ̀ ẹ wá jẹ́ kí n sọ ọ̀rọ̀ wọn yẹn gangan kẹ́lẹ́ bá wọn kọ́tọ̀ ní nǹkan tí Sheikh ń sọ pé Sheikh sọ yìí pé Sheikh wọ́n jẹ́ kó yà pé khabaru thiqa yàtọ̀ sí khabaru tí ń ṣe thiqa nǹkan tí Sheikh ń sọ ń bí báyìí àwọn òpùrọ́ ni Sheikh ń gbà lérò àwọn tí máa ń sọ̀rọ̀ lọ́ṣọ̀ọ́ tí wọ́n kì í kíyà lórí gbígbọ́rọ̀ káàkiri náà ń gbà lérò kí lọ̀rọ̀ wọn tán sọ gbà tán bọ̀rọ̀ yẹn tán bá bọ̀ wọ́n wá ní wa kam asha'a an-nasu 'ani an-nasi umuran la haqiqata laha bil kulliyah wọ́n ní mélòó ọ̀rọ̀ làwọn èèyàn ń gbé káàkiri nípa àwọn èèyàn púpọ̀ náà ọ̀rọ̀ làwọn èèyàn ń gbé káàkiri rumors táwọn èèyàn ń gbé káàkiri nípa àwọn èèyàn àwọn àlámọ̀rí kan tó yẹ pé àwọn àlámọ̀rí yẹn kì í ṣe òdodo rárá àwọn yóò sì máa gbé káàkiri ọ̀pọ̀ bẹ́ẹ̀ aw laha ba'dul haqiqa àbíkọ́ jẹ́ pé àwọn ọ̀rọ̀ yẹn ó tiẹ̀ láwọn òdodo kan nínú wọ́n sì ń gbé káàkiri àwọn ọ̀rọ̀ yẹn láwọn òdodo kan nínú fanummiyat bil kadhri wa zur àwọn èèyàn wà lọ develop ọ̀rọ̀ yẹn ó lódodo nínú díẹ̀ nítòótọ́ táwọn èèyàn fọ́n káàkiri yẹn tán gbé káàkiri yẹn bẹ̀t wọ́n wà lọ develop ọ̀rọ̀ yẹn pẹ̀lú rọ́ àtàwọn oríṣiríṣi àwọn àdáparọ́ wa khususan man urifa bi adami mubalati bin naqli wọ́n ní pàápàá jùlọ àwọn táwọn wí
pàápàá jùlọ àwọn tó jẹ́ sí pé a ti mọ̀ wọ́n pẹ̀lú wípé wọn kì í kíà níbi ọ̀rọ̀ gbígbé káàkiri bóyá ọ̀rọ̀ yẹn correct kò correct sẹ́ni ẹ̀wí àbí òwe sóòótọ́ ni àbí ìsọ̀tọ̀ o irú àwọn èèyàn là ń sọ. urifa minhum al-hawa àbáwọn tó yẹ pé a ti mọ̀ wọ́n ló nífẹ̀ẹ́ inú àwọn ni máa ń ṣerú nǹkan yìí. falwajibu ala al-aqili ọwá jọ ọ̀ràn èèyàn lórí ẹni tó bá ní làákàyè. naam ibẹ̀ wá ní ọ̀rọ̀ yẹn ti wá kọ́ntínì lọ. ibo wá ní Sheikh Ali ibn Hasan al-Halabi ibo náà gé kóńbi ọ̀rọ̀ yẹn láti lè jẹ́ kí ó pèpè lọ síbi táwọn fẹ́ pèpè sí. ẹ jẹ́ ká lọ wo ọ̀rọ̀ yẹn nígbà táwọn ó gbé wa. ìgbà táwọn ó gbé wa mo fẹ́ pàkíyèsí ibi tá ṣe gé ọ̀rọ̀ ni o. ìgbà táwọn ó gbé wa wọ́n ní min al-ghalat al-fahish al-khatir qabulu qawli an-nasi ba'dihim bi ba'din thumma yabni alayhi as-sami'u hubban wa bughdan wa madhan wa dhamman fakam hasala bi hadha al-ghalat min umurin sara 'aqibatuha an-nadama wa kam asha'a an-nasu 'ani an-nasi umuran la haqiqata laha bil-kulliyati falwajibu على العاقل التثبت والتحرز وعدم التسرع وبهذا يعرف دين العبد ورزانته وعقله. شاترو تنصي ابو ناتي جينكا ايو láti bí وكم أشاع الناس عن الناس أمورا لا حقيقة لها بالكلية. ẹ̀wù ó papọ̀ mọ́ bí tí mo kàn bí wípé sheikh sọ wípé gbà tán bọ̀rọ̀ yẹn bọ̀ wọ́n ní وكم أشاع الناس عن الناس أمورا لا حقيقة لها بالكلية. ìyẹn náà ni sheikh Ali ibn Hasan al-Halabi náà àwọn náà gbé débẹ̀ wọ́n gbé wá débẹ̀ pé وكم أشاع الناس عن الناس أمورا لا حقيقة لها بالكلية. نعم لا حقيقة لها بالكلية بتون صباي انت شيخ علي الحلبي gbé wá lẹ́yìn rẹ̀ wọ́n pé فالواجب على العاقل التثبت والتحرز وعدم التسرع وبهذا يعرف دين العبد ورزانته وعقله. ibi táwọn gbé wá lẹ́yìn rẹ̀ nìyẹn kìí ṣe tó tẹ̀lé nínú ọ̀rọ̀ nìyẹn ẹ padà sínú tírà yẹn. nǹkan tó tẹ̀lé lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni pé فنميت بالكذب والزور وخصوصا من عرفوا بعدم المبالاة بالنقل أو عرف منهم الهوى. شريف بودي جملة فنميت بالكذب والزور وخصوصا من عرفوا بعدم المبالاة بالنقل أو عرف منهم الهوى وخصوصا من عرفوا بعدم المبالاة بالنقل أو عرف منهم الهوى. شريف بودي جملة موكاي أوني الشيخ Ali ibn Hasan al-Halabi ó ní wọ́n yọ ní wọ́n gé ní wọ́n kún kúrò ní ọ̀rọ̀ yìí. so àwọn kún yẹn kúrò wọ́n kà lọ síbi falwajibu ala al-aqili kí ló dé tí wọ́n fi ọ̀rọ̀ yìí àárín ọ̀rọ̀ náà ti yọ̀nà kí ló dé fi yọ dídí ọ̀rọ̀ yìí kúrò ní ọ̀rọ̀ bátúrù nìyẹn àìní àmánà níbi nákìlù ni òun là ń pè àkíyèsí tí mo sọ wípé Sheikh Ali ibn Hasan al-Halabi wọ́n máa ń kun ọ̀rọ̀ àwọn àfà wọ́n kun níwájú wọ́n kun lẹ́yìn wọ́n yọ tán fẹ́ lò tọmọ ìyá wa ní ọ̀rọ̀ yìí le ó kékeré la fẹ́ sọ sílẹ̀. so inshallah karim interview ṣe tahaddi lórí ọmọ yawa ni pé ẹ fèsì sáwọn nǹkan yìí adúrò tán yọ yìí ẹ má pọ̀rọ̀ yìí ní orípa tó pọ̀ níbi ọ̀rọ̀ yìí ni tẹ́ bá ti lè yọ ilé yìí rèé àjẹsí pé ọ̀rọ̀ yẹn tẹ́ wá kún tẹ́ gé lókè tẹ́ gé nísàlẹ̀ tẹ́ wá gé àárín yẹn kúrò tẹ́yìn wá jó òkè àdìsàlẹ̀ yẹn tẹ́ jó papọ̀ nítorí pé ibi tó ṣe déédéé ibi tẹ́yìn fẹ́ pèpè sí nìyẹn yóò máa lọ pèpè sí nǹkan tí Sheikh Ali ibn Hasan al-Halabi fẹ́ fi ẹni lẹ̀ yóò wá dàbí ẹni wípé sẹ́tìrì tí wọ́n ń sọ àwọn àfáà náà ọ̀rọ̀ táwọn àfáà kan ti sọ síwájú ni o òun lọ́mọ yàrá fi sọ pé àwọn kọ̀wáìdù wo àwọn tàṣílátù wo ni wọ́n ṣe tó yẹ pé látọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀ àwọn ni wọ́n dààmú wa kò sí lọ́dọ̀ àwọn tó ti ṣáájú lọ. ṣé gba àwọn nǹkan ilẹ̀ padà máa kó wá fún mi pé ẹyin tán sọ yìí Sheikh Abdulrahman As-Saadi náà sọ bẹ́ẹ̀ tó yẹ bá nísìn. so ọmọ yàrá sẹ́yìn fura billahi alaykum ẹ sọ òdodo tí ì bá ṣe pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ nísìn báyìí billahi alaykum mo mọ̀ pé ẹ̀ ní parọ́ tẹ bá sì parọ́ kò èmi àti àtọ̀lọ́wọ̀n bá sẹ́yìn fura pé wọ́ọ̀rọ̀ yìí sẹ́yìn fura pọ̀ wà ń bi nínú kan sẹ́yìn fura pé wọ́n ti gé wọ́ọ̀rọ̀ yìí kúrò mẹ́ sọtẹ́yìn náà bá máa ka tíra àwọn nísìn tẹ́lẹ̀ ti ka tíra àwọn bẹ́yìn náà ó ṣe gbé nìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bó ṣe wá máa gbére so láfi máa sọ fáwọn èèyàn pé ẹ sọ́ra fáwọn tíra tẹ́ máa kà ọ̀rọ̀ gbé lágbájá ń pẹ́ ìwá ń kọ́ra àwọn àfa àwakọ́ sẹ́yìn máa tó ti dẹ́wò níbi ọ̀rọ̀ àwọn àfa ẹ̀yin ò dẹ̀ ní padà sáwọn ọ̀rọ̀ jí yẹn ẹ̀ ní padà síbi àwọn ọ̀rọ̀ yẹn yóò ti rò pé ẹ ti nífọkàntán sẹ́ni tí ń sọ̀rọ̀ yẹn pé ẹni yìí lámàánà ẹ̀yin onímọ̀ pé ẹni yẹn ó ti kun ọ̀rọ̀ yẹn ẹ wo adúrú júmlà tí wọ́n yọ yìí ó lórí pàmì ọ̀rọ̀ yẹn inshallah karim tí n bá ń sọ̀rọ̀ nípa kọ́bárù fẹ́kọ̀ inshallah máa padà lọ́rọ̀ yìí lódìdí ìwà parí ọ̀rọ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ ìkànnà àwọn àfà kọ́lọ́ba kọ́dà kó bá ṣe dáadáa fún wọn. àfà wa Abu Mu'adh Ra'id at-Tahir ọ̀rọ̀ wọn ni máa fi parí ọ̀rọ̀ yẹn nínú al-Barahinul Atida ní page 73 gbàtà fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí wọ́n sọ̀rọ̀ tó lágbára gan
wọ́n nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa bí àfáwà Sheikh Ali ibn Hasan al-Halabi bá ṣe máa ń kun ọ̀rọ̀ ìgbà tó fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ wọ́n ní hadhihi haqiqatun kafiyatun li isqat al-Halabi wa at-tahdhir minhu wọ́n ní òdodo yìí wọ́n ní reality tá fi rinlẹ̀ yìí pé Sheikh Ali ibn Hasan al-Halabi wọ́n máa ń kun ọ̀rọ̀ yìí wọ́n ní ó tó láti lè ré Sheikh Ali ibn Hasan al-Halabi ní fàṣẹ ó tó láti tì wọ́n ṣubú ó tó láti wọ́n àwọn èèyàn nípa ìmọ̀katira wọn àbí ìmọ̀múmọ̀ lọ́dọ̀ wọn. wa qad kuntu fi awwal al-amri mimman yastab'idu wuqu'a mithli hadhihi at-tamma wa qad kuntu fi awwal al-amri mimman yastab'idu wuqu'a mithli hadhihi at-tamma min qibali al-Halabi. wọ́n ní kódà níbẹ̀rẹ̀ nígbà àkọ́kọ́ rí àwọn wà náà tó yẹ pé àwọn máa wò pé kò rọrùn ó jìnnà sí kí irú àwọn nǹkan yìí kó ṣẹlẹ̀ sí Sheikh Ali ibn Hasan al-Halabi